ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé Sàkátá pàrá là á sítọ́ bí tọ́ bá ti ń yí láyìí jù ó ti lọ́wọ́ kan àìsàn nú béèyàn bá ṣẹ̀yìn ẹlẹ́tọ̀ọ́ àti bínú kódà ẹlẹ́tọ̀ọ́ àti faraya gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ṣùgbọ́n èwo wá ni kẹ́ ẹ rẹ́ni tó ṣẹ̀yìn kẹ́ ẹ fẹ̀jẹ̀ dúdú sínú kẹ́ ẹ máa tutọ́ funfun síta kàkà kẹ́ ẹ fi ẹ̀hónú yín wọ̀n pé lágbájá yìí ó ṣẹ̀mí kó nítọ̀hún sì ṣe àtúnṣe lọ́nà ọbẹ̀ ńṣe lẹ máa ṣojú ayé ẹ máa bá wọn rẹ́rìn kẹ́kẹ́kẹ́kẹ́ ẹ̀rín tẹ́ ẹ sì ń rìn yìí kò dénú ẹ má gbàgbé o alábòsí a máa lówó alábòsí a máa bímọ ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí Yorùbá sọ pé kò ní í dára pátápátá là á fọ́jú kùnàkùnà là á dẹ́tẹ̀ ojú àfọ́ ọ̀fọ́tán ìjà ló ń dálẹ̀ béèyàn bá ṣẹ̀yìn ẹ pè wọ́n kẹ́ ẹ sọ fún wọn bẹ́ẹ̀ ò bá sì ní í sọ fún wọn kí kálukú ó máa lọ rẹ̀.